ojú mi rí màbo kí n tó rí Àṣàkẹ́ fẹ́. Kódà ohun tójú mi rí kọjá màbo gan. Màbo Pro Max ńlá bá pé kẹ́ ẹ tó wá rò pé àsọdùn mi pọ̀, ẹ jẹ́ n fi ohun tójú mi rí gangan hàn yín. Kò pẹ́ púpọ̀ tí mo ṣẹ̀ṣẹ̀ dé inú agbo yìí, òun ni mo rí Àṣàkẹ́. Ó farabalẹ̀ sọ dáadáa, ó wù mí láti kọnu ìfẹ́ sí i, ṣùgbọ́n àyà mi ń já nítorí obìnrin takuntakun l'Àṣàkẹ́. Abo ẹkùn tí wọ́n fi yin abo ẹkùn ni. Ó rẹwà bí àṣẹ̀ṣẹ̀ yọ òdòdó inú òjò, ẹ̀rín rẹ̀ a máa dá mi lọ́rùn. Ó sì wù mí kó bímọ fún mi. Lọ́jọ́ tí mo wá ń wò ó lọ́ọ̀kan tí mo gbìyànjú àti súnmọ́, òun náà rí mi, ó ń wò mí, inú mi sì dùn pípò tiẹ̀ rí mi. Àfi kí n súnmọ́ báyìí ń ló bá gbójú sẹ́gbẹ̀ẹ́ lẹ́ẹ̀kan náà ń ló bá ń lọ. Mo ní ọmọ yìí lúkèwé ní ṣá, kò sí wàhálà. Fẹ́yìn tẹ́ wá rò pé torí mo dúdú ńlá Àṣàkẹ́ ò ṣe gbà fún mi, rárá o. Ṣé bá rò jinlẹ̀ lóhun ti ṣàlàyé fún yín pé Black Panther ò kì í ṣe ẹranko ọ̀tọ̀ nínú kó jẹ́ ẹkùn ìyún leopard tó dúdú tàbí kó jẹ́ ẹkùn òyìnbó ìyún jaguar tó dúdú. Ẹkùn ìyún leopard jọ lèmi àtàṣàkẹ́, òun náà sì mọ̀ bẹ́ẹ̀. Èmi kàn ní ọ̀mùnú ìṣẹ̀dá amúnidúdú họhọ tó pọ̀ ni, olóyìnbó ń pè ní fibromelanistic gene. Mo sá ń yọ́ tẹ̀lé Àṣàkẹ́ lọ́jọ́ náà. Àṣé mo fẹ́ lọ fojú ara mi rí ìríkúri ni. Àṣé orí Tentable Street ni mo ti ń rìn. Mo kàn rí Àṣàkẹ́ tó gungi lọ bá akọ ẹkùn mi ìyún Àdìó. Ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní lọ́mọ́ra wọn. Wọ́n ń ta mi oge, wọ́n ń ṣeré ìfẹ́. Orí mi lagogo lọ gbọ́n. Èmi Àkànbí fúnra mi. Èmi Àkànbí ẹkùn lẹ́yìn kíní burúkú ìsáàfù ní breakfast báyìí. Kò sí wàhálà o, ó bà ní kò bàjẹ́. Àtìgbà náà ni mo sì ti ń gbìyànjú nínú igbó. Mo kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní fojú ara mi mọ gbogbo agbègbè yìí dáadáa. Bẹ́ẹ̀ ni, mo ń familiarize ara mi pẹ̀lú territory yìí. Mo sì bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ tọ bí agbára mi ó ṣe pọ̀ sí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀, ìṣọwọ́ sáré mi ń lágbára sí i. Ìṣọwọ́ pẹran mi gan kọjá bẹ́ẹ̀. Agbára mi ń pọ̀ sí lójoojúmọ́. Èmi Àkànbí ẹkùn fúnra mi. Bẹ́ẹ̀ ni mò ń ṣọ́ Àdìó. Mò ń fojú wo bágbára rẹ̀ ṣe tó kí n lè mọ ibi tí mo kù sí. Torí inú àṣà àwa ẹkùn kò sọ́nà míì tí Àṣàkẹ́ fi lè di tèmi ní agbègbè yìí ju kí n bá Àdìó jà kí n borí rẹ̀ kí n sì lé kó lọ. Lọ́jọ́ tí mo bá borí, màá wá di Àkànbí ẹkùn ọkọ Àṣàkẹ́. Ẹ ò rí kórúkọ yẹn dùn gan, ó sì fìtì mi dáadáa. Nígbà tí ọjọ́ ṣáà pé, lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ oṣù tí mo ti ń gbáradì, mo súnmọ́ Àṣàkẹ́, mo dè é lọ́nà, mo sì sọ fún un pé mo fẹ́ máa fẹ́ ẹ. Kò sọ̀rọ̀, ó kàn wo ẹ̀yìn ni. Mo gbójú wo ibi tó ń wò ni mo bá rí Àdìó. Mi ò ṣe ní mi ò ṣe méjì, mo gbáyà. Mo tiẹ̀ kọ́kọ́ rò pé yóò dojúkọ mi padà ni. Àfìgbà tí mo rí wípé ẹ̀rù mi bà Àdìó, ó ságungi lọ. Mo gungi tẹ̀lé, mo kó èékánná àtẹyín fún wèrè, mo bùjá yánnayànna, ojú ẹ̀ pa kànàkànà. Ó sì tẹríba láti sàmì pòun gbà fún mi. Ó ti mọ̀ pé wọn ò gbọ́dọ̀ róhùn ní agbègbè yìí mọ́ nìyẹn. Tẹ́rítìrì yìí di tèmi nìyẹn. Mo ṣẹ̀ṣẹ̀ wá lọ bá Àṣàkẹ́ mi. Àkànbí ló kọ̀ mí, ṣùgbọ́n ẹ lè pè mí ní ẹkùn ọkọ Àṣàkẹ́. Àròjinlẹ̀, bí wọn náà bá ti rí àwọn abo tó fẹ́ràn lọ́dọ̀ tí akọ mi wá wà pẹ̀lú ẹ̀, níṣe ni kó lọ bá akọ ọ̀hún jà, bú jẹ́ kó yálé kanna yànnàyànnà. Wàá rí wípé abo ọ̀hún ó di tiẹ̀. Sì sọ fáwọn adarí hunrun ẹgbẹ́ rẹ kí wọ́n túbọ̀ máa gbárùkù tiẹ̀. Sọ fún wọn kí wọ́n share fídíò rẹ dáadáa, torí inú wa máa ń dùn sí bó ṣe ń sọ̀rọ̀ wa fún ọ. Ó wù mí kí n máa bá ìtàn yín lọ, ṣùgbọ́n èmi àtàṣàkẹ́ ní nǹkan kan tá a fẹ́ sáré ṣe ná. Mò ń bọ̀.